ẹ̀yin ọmọ ìran mi Gumi máa ń sunkún. Gumi Nsofo, Sheik Gumi, the mediator for terrorists, the minister for terrorism. Ọ̀fọ̀ṣẹ́. Sheik Gumi Nsofo lọ́wọ́lọ́wọ́. Àwọn ọmọ ẹ̀ ṣaláìsí. Àwọn ọmọ ẹ̀ ti páyín. Wọ́n ọ̀nà life àwọn ọmọ tiẹ̀ náà kó lè mọ bóyá rí lára. Jasare débẹ̀ pa. We need answers, not condolences, Gumi. Islamic cleric Sheik Gumi has called for a Senate probe into recent military airstrike, insisting that condolences are not enough following reported civilian casualty. Gumi, in a statement posted on his Facebook page on Sunday, questioned the conduct of military operations and demanded accountability. Who are the pilots behind this bomb release on innocent locals? He asked, citing incidents in Tudumbiri, Nasarawa, Sokoto, and other locations. Terror cannot be fought with another terror. There should be an immediate Senate hearing on these so-called mistakes on bombing villages, markets, and civilian targets. We need answer, not condolences, he said. Gumi made the comments following an airstrike that reportedly struck a weekly market called Jalili Village, along the border of Borno State and Yobe on Saturday evening. However, Babangana Zulu said the Jili market in Gobio local government area, where the strike was reported, had been closed for the past 5 years. Ṣẹ̀rí politics bó ṣe lọ. Ṣòwòrẹ́ bọ́ síta, ọmọ ìran mi ẹjẹ́ àfúrásì Ṣòwòrẹ́ o lórí ọ̀rọ̀ terrorism. Àfàìmọ̀ kí Ṣòwòrẹ́ má ti máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn terrorists. Ṣòwòrẹ́ ti gbàbọ̀dé terrorists. Ẹ̀rí Gumi bó ṣe bọ́ síta tó wá ń sunkún. Ó ní Nigeria military tí wọ́n ju àdó olóró sáàárín Jilili market ní area Yobe. Ó ní wọ́n pa àwọn civilians. Wọ́n pa àwọn civilians o. Any platform tó bá ti rí tó sọ wípé àdó olóró tí àwọn military wa tán jù lọ́jọ́ Saturday sí Jilili market ní Borno ní Yobe. Ẹ má believe wọn o, kò sí civilian kankan bẹ́ẹ̀ o. Iswap ni gbogbo wọn tó wà bẹ́ẹ̀, gbogbo àwọn tó kún bẹ́ẹ̀ pátápátá ní market yẹn, ní village everything. They are all terrorists. Tẹ̀lé mi wá wo video. Is to go and look for Boko Haram and kill them. Is that clear? Yes, sir. You don't have to wait for any order from anybody. Any Boko Haram that you find out is your duty, wherever you are deployed, to take them down. So I don't want to hear the aspect of somebody saying he's waiting for any order. There's any order. You have been given express order to take any Boko Haram that you come across. Is that clear? Yes, sir. All right. Listen up. The Minister of State is going to say a few words too. Hold on. Ẹ̀yin èèyàn mi, ṣé rí fídíò yẹn? Ṣé gbọ́ àlàyé tí Army General tó ń sọ ńbẹ̀? Ṣé rí order tí wọ́n fún àwọn sójà wọn? Wọ́n ní any terrorist tó bá ti rí, kàn ṣe kí ni? Pípa. Ẹ má ní mercy fún terrorist mọ́. Nigeria Army. Ẹ má fún àwọn terrorist ní mercy mọ́. Wọ́n á máa pa yín ṣeré ni. Ẹ wo bó ṣe waste yín dànù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó fẹ́ sọ pé ò gbọ́ iye àwọn Army General tí wọ́n pa. Pẹ̀lú àìmọye àwọn Army personnel, wọ́n kò waste wọn dànù. Wọ́n pa àwọn terrorists, wọ́n pa wọ́n dànù ní north ńbẹ̀. Lane of recent nìkan lára àwọn boys yẹn tí wọ́n lò láti pa àwọn Army General yẹn. Ọwọ́ tẹ̀ ọmọ 15 years. 15 years of age. Kẹ́ wo nǹkan tí àwọn northerner tó ti báyé àwọn civilians wọn jẹ́ ńbẹ̀. Ṣé ẹ rí northerner kan bọ́ síta, ṣé Gumi bọ́ síta láti wá pay Nigeria condolence wípé okay o sorry o àwọn military àwọn terrorists tán sí north o wọ́n pa Nigeria General Army àbí Army General pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn army kò sẹ́nibọ̀dì tó bọ́ síta nu wọn. Àwọn Army General wá bínú báyìí, wọ́n wà provoked, wọ́n wá wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan, ṣọ́kàn dẹ̀ máa pa wọ́n gbé ni, àwọn náà ní láti retaliate. Ṣé wá rí ọjà tí à ń sọ tí àwọn army tí wọ́n lọ attack wọn níjọ́ Saturday yìí, wọ́n pa ṣíọ̀sì wọn lára. Orúkọ ọjà yẹn a máa jẹ́ Jilili market ní Borno Yobe side.
ibẹ̀ ni àwọn army general iná bá lọ ná kó ogun lọ bẹ̀ wọ́n ju àdó olóró fún wọn ṣé wá rí market yìí according to the Borno governor Sulum ó ní wọ́n ti shut down the Lily market yìí ní 5 years ago àwọn aráàlú Borno ò tẹ́ni tó ń lọ sínú ọjà yẹn láti lọ nájà mọ́ torí wọ́n máa pa wọ́n meanwhile àwọn terrorists ti hijack ọjà yẹn lọ́wọ́ àwọn aráàlú wọ́n ti àbádàn bẹ̀ wọ́n lọ nájà bẹ̀ mọ́ terrorists nìkan ló wá nájà bẹ̀ èmi ní swap Boko Haram ISIS gbogbo Lakurawas everything gbogbo terrorist group tó wà ní north ibi tán ti nájà nìyẹn ní ọ̀sán gangan wọ́n gbé AK-47 lórí báìkì at everything gọ́ọ̀mẹ̀ntì gan rí wọn bẹ̀ tán nájà wọn ò ṣe kankan tí ò bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn àmì tán pa wọ́n nípa rádaràdà lẹ́nu ọjọ́ mẹ́ta ṣáwọn àmì wa náà fẹ́ lọ ṣe kankan bẹ́ẹ̀ lọ́rọ̀ kan ṣá àwọn àmì wa bá ṣe kíni o wọ́n bá ṣọ́ wọn sáf once in a week ni wọ́n nájà yẹn every Saturday I guess làwọn kíni àwọn àmì Nàìjíríà náà bá múra náà bá lọ ju àdó olóró sáàrin wọn bẹ́ẹ̀ wọ́n pa wọ́n dànù tó bá rí fídíò yẹn kò ṣeé gbé ni kò ṣeé gbé tí àwọn àmì Nàìjíríà bá rí wọn ṣe bí eléyìí mélòó tá bá máa fi ṣe wọ́n báyìí bí oṣù kan continuously mélòó wọn ló fẹ́ kù nígbà tí wọ́n wá ju àdó olóró sáàrin wọn tí majority gbogbo wọn wá páyé dànù inú burúkú bá bí Gumi ó bá fòfẹ̀rẹ̀ bọ́ síta Gumi wá ń command Nigeria government wípé Senate ò wọ́n ní láti probe àwọn army tí wọ́n lọ ju àdó olóró sáàrin àwọn terrorists ṣùgbọ́n kò bọ́ síta láti wá sọ wípé wọ́n ní láti Senate ní láti probe àwọn terrorists tí wọ́n pa army general àti ọ̀pọ̀lọpọ̀ army níbi tó ti dáàbò bo àwọn aráàlú ṣé the same Sheik Gumi yẹn òun ní Sowore bọ́ síta ló publicly tó lanu pàkà tó ń sọ wípé nínú gbogbo Nàìjíríà o the only leader tó ń respect tó ń dẹ̀ honor tó dẹ̀ jẹ́ best leader is Sheik Gumi àwọn sọ fún Nigeria government wípé kí wọ́n lọ arrest Sowore Ọmọyẹlé Sowore ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Sheik Gumi Ọmọyẹlé Sowore is practicing terrorism in Nigeria he is working with Sheik Gumi tí ò bá ṣiṣẹ́ pẹ̀lú Gumi pẹ̀lú irú ìgbésí ayé tí Gumi ń gbé nínú Nàìjíríà tí ìwà àtẹ̀míjọmọ̀ ìjọ ó yẹ kí irú Ọmọyẹlé Sowore bọ́ síta kó wá máa sing praises Sheik tí wọ́n bá jọ wà ètò one thing nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn tó ti rí bó ṣe ń lọ kò sí wàhálà wọ́n wá pa àwọn terrorists Sheik Gumi wá bú sẹ́kún wá ń ṣọ̀fọ̀ wá sunkúkú ni Gumi he dey pain you oh Gumi he dey pain you he dey pain you he dey pain you he dey pain you oh a fẹ́ dùn ẹ́ pa Gumi a dùn ẹ́ gan ni all of a sudden Gumi dé yí bírí ó sọ terrorist di civilian bẹ́ẹ̀ ni wípé ó rí lì kí ẹ̀ nípa àwọn aráàlú nǹkan ti ṣe mo wá fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pátápátá tẹ́ bá gbọ́ èdè mi Nàìjíríà gọọmẹ̀ bàbá Tinubu àwa Southerners à ń dúró nǹkan tó bá mú Sheik Gumi ńgbà tí wọ́n pa army general bí tó ti rescue àwọn èèyàn Nigerian citizen àti ọ̀pọ̀lọpọ̀ army tí Gumi ò bọ́ síta láti pay condolence visit or whatever or condolence message tó wá di ìgbà tó retaliate tó pa àwọn terrorists ọmọ wọn sì tó wá sunkún tó wá sọ wípé Senate ní láti probe àwọn military tó ju àdó olóró tá a bá wá rí tí Senate náà bá tọ́ọ̀dù apá bí ó tá ẹ wá bọ́ síta tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe kí ni ẹ fẹ́ probe army ogun dé finally tí àwa South ò bá lè dìde this time around ó ní mo ṣe ń bẹ̀ wá ẹ má jà domi ìwẹ̀ nù pẹ̀lú ọmọ ẹ má jà dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀ kéè tó bá mú bẹ̀ lóòótọ́ situation tó wà lẹ́ ó terrible ó critical ṣùgbọ́n ṣé Tinubu ló kọ́kọ́ òun ló wá dá sílẹ̀ ni ó bá ń bẹ̀ ni mi ò sọ pé kó dìbò fún mi ìdẹ̀ sọ pé kó má dìbò fún ilẹ̀ bàbá mi ni mo ní kó jẹ́ kájọ ṣe normal kájọ fọwọ́sowọ́pọ̀ ká protect ẹ̀ torí ibi tí ọ̀rọ̀ yìí máa já sí lórí ọ̀rọ̀ presidential election ó máa di ogun tó máa jẹ́ northerner versus southerner Yorùbá àwọn ọmọ Yíbò wọ́n dẹ̀ ti lọ mú tẹ́ǹtì pẹ̀lú àwọn Fúlàní wọn dẹ̀ mọ̀ pé Fúlàní á pa ṣebí àwọn Fúlàní ọ̀nà ti declare àwọn IPOB ní terrorist group nsìn Yorùbá mò ń bẹ̀ yín ẹ má ṣàbòsí ju bó ṣe yẹ lọ ẹ má gba ọ̀tẹ̀ láàyè ju bó ṣe yẹ lọ kọ́tẹ̀ má bàá tẹ̀yìn rí protect and defend your land defend your race protect your family and yourself ẹ jẹ́ ká unite
ìjọ́kíjọ́ tá a bá rí tí wọ́n bá lọ fẹ́ probe àwọn àmì tó ju àdó olóró sáàrin àwọn ISWAP any platform tó bá ti rí tán tí ń sunkún wípé àwọn civilian àwọn aráàlú ni àmì pa mistakenly irọ́ ni o terrorist ni wọ́n pa má believe wọn ìjọ́ tó bá dẹ̀ ti probe wọn ogun dé nìyẹn enough is enough yes. ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ Mákindé Ládọjà fought Fayose over alleged dethronement plot. Oyo State Governor Sheyi Makinde and the Olubadan of Ibadan land, Oba Rashidi Ladoja, on Sunday disagreed with the former governor of Ekiti State, Ayodele Fayose, over a reported plot to dethrone Ladoja. Ebi náà rí kíní yẹn mo kàn dé wá wò pé Makinde á dethrone Ladoja nígbà tí ò fẹ́ jẹ yẹn èṣù. Nígbà tí ò fẹ́ ṣe kí ni tí ò fẹ́ jẹyún ẹ̀ níṣu kí ló fẹ́ fi kún ajẹ́ pé political career Mákindé wọmi bí àrá nìyẹn kò ní gbúrò ẹ̀ mọ́ kó lọ rọ́kúnlé ẹ̀ tó bá ti kúrò ní orí síìtì gọ́vnà ó gbìyàn tí Ládọjà jẹ́ ni bàbá tó dákẹ́ mímí yẹn ìwọ náà dẹ̀ mọ́ lánàá kó tó dé ni bàbá yẹn burú bí àpáàrà má tíráì bàbá Ládọjà o ṣe nọ́mà o Mákindé ti tètè bọ́ síta pé irọ́ o òun ò kí ni Olúbàdàn ṣe fún tó fẹ́ dìtrọ́nà lórí kíni tó bá wá jẹ́ pé Mákindé òun rò ó abẹ́tà kó lọ gbú èrò yẹn kó lọ delete ẹ̀ má tiẹ̀ jẹ́ ká gbọ́ ọmọ láyé on top waiting lórí kíni ibẹ̀ ní kọ́kọ́ náà látún yìí lọ ibẹ̀ ní kọ́kọ́ náà lọ tẹ̀lé mi wá wo fídíò yìí. If the northern Nigerian governors will sit down and take precedence from what the southwest did for their people. They looked at this condition critically and said, look, like the saying in Hausa, idan gemun dan uwanka ya kama wuta. Very good. They were afraid to start giving explanation how they are victims, so they took early precautions and to avoid that. They set up Amotekun, the first security summit they had in Oyo State, in Ibadan. 6 months later, Amotekun was born. Between 2019, 2020. Just 6 months. Around July and then January 2020, there was Amotekun. What are you suggesting? What I'm trying to tell you is this. Amotekun is a regional security architecture that recruited its own people. There is no Igbo man in it. There is no Hausa man in it. There is no Igala man or any other tribe, but purely Yoruba people, because the southwestern states is for the Yoruba people. Yes, there are other people, but priority is for the Yoruba people. They recruited their people and set up their own modus of operandi. Help us do X, Y, Z, take care of this. And in less than 5 years, they made about 600 arrests, resolved a lot of conflicts, and largely they were even applauded by foreign organizations like the United Nations. Interesting. Now, come down to the north where we are having it the most. Our northeastern governors should sit down and look at it. Okay, Borno, Yobe State, all of us, the 6 northern states, northeastern states, what do we do? If we can't do it in a 19 northern issue, why not we do it at sub-regional level, which is northeast do their own, and then we can now begin to do inter-regional, inter-sub-regional, collaboration. But now at sub-regional level, let's work together and see, okay, we set up a security structure for the northeast, recruit our people. We know our friends that are criminals. We know our children that are criminals. But how can such a system address problems like Boko Haram insurgency? It will help. The reason I'm asking this is because even the military, the federal military, the Air Force, Navy, and the Army, they don't seem to be coping too well against... Because their own approach is the firepower. The firepower is like the end game. In the actual sense, fighting this insecurity is first of all identifying where it starts from. Now, the North has it for 8 years. Yes. We failed to address the socio-economic and challenges of our people. We failed to do that.
People who are raising their voices today lost their voices yesterday. At a certain time in the history of our country, the DG SSS was from the north. The DG NIA was from the north. The IG of police was from the north. The chief of army staff was from the north. The chief of defense staff was from the north. The chief of naval staff was from the north. What did they do to us? Yoruba reso amorawa, ẹ jẹ́ ká yìn Olúwa amorawa. Great, greater, greatest Yoruba reso amorawa, ẹ jẹ́ ká yìn Olúwa amorawa. Ṣẹ̀ráyé. Tí mo bá sọ wípé Yorùbá ẹ jẹ́ ká mọyì ara wa, ẹ má jẹ́ kó dìgbà tájèjì bá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé bá ṣe tó leléyìí. Mo lọ́lọ́run dá wa pé I love my race, I too love my race, I too love una. Mo ti nífẹ̀ẹ́ yín ju ìfẹ́ yín máa pa mí bí ọtí ní ẹ̀yin ọmọ kóòtù. Mọyì ara yín ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká mọyì ara wa anyway. Ebo gbọ́rọ̀ lẹ́nu àwọn Northerner yìí. Ṣé o ti rí nǹkan tó ń sọ? Olóhun advice àwọn Northerner ẹgbẹ́ òun àsìkò ti tó fún wọn láti lọ kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ ọmọ Yorùbá ní South West. Gbogbo nǹkan Yorùbá ní every other tribe tó wà Nàìjíríà nọ́mọ̀ ipò wà uniquely unique. A kì í tètè react sí nǹkan. Bá ṣe máa operate nǹkan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A lè máa búra wa gíra wa jẹ́ ní online or anywhere. Má fọ ọmọ ìwọ tó bá mọ bóyá ń lọ. Ìṣẹ́jú kan gbogbo wa máa unite ní ìjà tí ó dénú. Mo rí fídíò yìí orí mi dé dìde pé ìran Yorùbá yìí ṣe àní mo wà proud of you ni. Ṣó ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Ṣó gbọ́ bó ṣe sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn? Bó tilẹ̀ jẹ́ wípé Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ ó ti fẹ́ wá gbàbọ̀dè. Gbogbo state tó accept Àmọ̀tẹ́kùn Ondo, Èkìtì, Ọ̀yọ́ gbogbo wọn pátápátá Ògùn. Àárí kankan tí a gbọ́ wípé ọmọ Fúlàní wà lára wọn àbí ọmọ Yíbò wà ńbẹ̀. Ọ̀yọ́ state nìkan ni. Ọ̀yọ́ yẹn dẹ̀ ní under Baba Gani Yuge Adams ló wà. Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́. Ṣebí ìwọ náà ti gbọ́? Àìmọye ìgbà lórí Yomi Amsat ti pariwo síta lẹ́nu ọjọ́ mẹ́ta orí bó ṣe pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Nígbà tí Ọ̀yọ́ state Àmọ̀tẹ́kùn ti gbàbọ̀dè, wọ́n ti kó Fúlàní mọ́rùn wọn. Ẹ wá ní kán wá kówó fún yẹn, ẹ wá ní káwọn lọ́balọ́ba gba lẹ́tà yín kà, ẹ ní kí àwọn gọ́vnà gba lẹ́tà yín kà. Ordinary Àmọ̀tẹ́kùn tó fi yín ṣe ambassador lórí ẹ̀ lásánlásán, ó ti padà gbàbọ̀dè. Fúlàní ti padà wá ńbẹ̀. Fúlàní pa Yorùbá lọ́yọ́ state. Ẹ wá ní káwọn gọ́vnà wá kówó fún yín kán gba lẹ́tà. Who does that? Ṣé rèé pé àgbọ́n ni? Àmọ̀tẹ́kùn tó wà lọ́dọ̀ yín lásán lọ́yọ́ state ẹ wá nǹkan tó ayé wọn dì. Ṣùgbọ́n tó bá lísì sí máa yí analysis wà láì. Ṣé orí tí ẹ ò wú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Mo yìí sọ lórí lẹ́ṣọ̀ lánàá wípé àwọn ẹ̀yà míì tó máa ń pariwo pé ní Nàìjíríà Yorùbá ò ní business, àmọ́ business, wọ́n ti gba gbogbo business wa pé kinní kan á lè máa sọ ká fi para wa jí. Ṣùgbọ́n kì í ṣe wípé bẹ́ẹ̀ náà pé òótọ́ wípé gbogbo àwọn business kàkàkàkà tẹ́ ń rí ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé àwọn ọmọ Yíbò náà ni àti kíni. Irọ́. Bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́ ìran Yorùbá bàbá la jẹ́ bàbá yẹn ládẹ̀ máa jẹ́ forever. Mo ná envy wa. Wọ́n envy wa. Òun ni mo ṣe ń bẹ̀ wá. Lórí ọ̀rọ̀ President Bola Ahmed Tinubu second term wọn. Ẹ má jẹ́ àhọra jù ká má họra dé egun. Ẹ jẹ́ à protect ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ à protect ìran wa. Torí nípasẹ̀ ọ̀rọ̀ bàbá Tinubu ìwọ́n á fẹ́ wọlé sí wa lára ògiri wa lànà aláǹgbá kó wọbẹ̀ o. Ẹ jẹ́ agbọ́mọ tinú wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni. Ẹ ṣàánú. Ẹ jẹ́ à defend ilẹ̀ Yorùbá. Ibi pray second term bàbá Tinubu náà fẹ́ gbà penetrate wọlé sí wa lára. Gbogbo nǹkan tó bá wù kí bàbá Tinubu kó ṣe. Ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó omi tẹ̀yìn wọ̀gbé wa lẹ́nu true ọ̀rọ̀ bàbá Tinubu o. Ẹ lọ jókòó kẹtù ọ̀rọ̀ mi rò kẹ wò bóyá nǹkan tí mo sọ make sense. Ẹ lọ tún ro ibẹ̀ ni kọ́kọ́ la tún lọ tún tẹ̀lé mi wá wo fídíò. I've been asked this question severally. You are Senator Abubakar Bukola Saraki. Yeah. Is Bukola Saraki a Yoruba man or a Northerner or Southwesterner? A lot of people seems to be very confused, and I understand their confusion. Kwara's not central. You know the reason why I'm asking? Because in Nigeria's politics, people will ask the question, who are you?
which tribe do you belong? It's a wrong narrative to have in our politics, ethnicity and tribalism and all of that, but it's something that has shaped our politics and we cannot run away from it. For tonight, are you Bukola Saraki or Abubakar Saraki? When I say Abubakar Saraki, you know what I mean. I'm a Nigerian. I'm a Nigerian for today's, for all Nigerians. I believe a lot of us in politics, we spend our time on these kind of conversations. But you know the real conversation today is the insecurity. The unemployment, a lot of our youth, 50%. Cost of living. Those are the conversations. And when I've done a lot of polling, talking to young people. Oh! Ẹ jọ̀ọ́ kí ló dé tí Bukola Saraki ò rí question yẹn down títí tó fi lọ. Kí ló dé tí Bukola Saraki tó ń deny question yẹn tí ò lè sọ? Ọ̀tá ni níbi tí ọ̀rọ̀ dé dúró nísìn. Ẹ jẹ́ kó ní kálukú wa ká ṣírò ọ̀rọ̀ tó wà lẹ̀ ká mọyé èrè tá jẹ́ o. Àsìkò tí ìran ọmọ Yorùbá pọ́nbélé tá dára wọn mọ̀ lélẹ́yìí o. Ẹ má jẹ́ kí àwọn àtọ̀húnrìn wa tó ti wá darapọ̀ mọ́ wa tó ráwọn náà kógun jà wá. Tí Bukola Saraki bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ṣé kò ní ya lára? Èwo ni àmì Nàìjíríà? Wọ́n ní are you a Yorùbá man or you are a northerner? I am a Yorùbá o or I am from north o. Simple question. Èwo ni àmì Nàìjíríà? Ẹ ti mọ̀ pé àbòsí ló wà ńbẹ̀. Má yẹn ń ṣọmọ Yorùbá. Tó bá jọmọ Yorùbá ni a kà lára láti tètè sọ pé what do you mean? I am a Yorùbá man. Yes. Bí ó tiẹ̀ wá ka Kwara Central tó ń gbé lọ sí north kò mean anything. I'm still a Yorùbá man. My parents are Yorùbá. I'm a Yorùbá son. A kà lára ṣàlàyé. Bọ̀ fún Bukola Saraki láti dọ́jì kíní yẹn títí tí program yẹn fi end. Ọlọ́run bá ń gbọ́ Bukola Saraki ò sí lára wa. A jẹ́ wípé lótìtọ́ ni gbogbo information tá à ń gbọ́ wípé òun ló gbàbọ̀dẹ̀ àwọn terrorists wọ Kwara is a Fulani man. Wojú ẹ̀ dáadáa, wo shape ojú ẹ̀, lọ wo shape ojú Fulani wàá rí wípé ọmọ Fulani pọ́nbélé undiluted one ni. Ṣé mo parọ́? Àlàyé. Okay. Tó bá ní mo parọ́, ó yá drop comment tiẹ̀ síbi comment section. Drop comment ẹ̀ síbi comment section now. Ṣé family ẹ̀ ni ẹ́? Ṣé ẹbí ẹ̀ ni ẹ́ ṣe jọ wá láti ẹbí kan náà? Okay. Okay, ẹ̀yin tẹ́jọ́ ọmọ Kwara. Ó yá ẹ bá mi kọ síbi comment section. Ṣé Yorùbá ni Bukola Saraki? Àbí torí ó jẹ́ Bukola, òun ni ó ń confuse ọ̀pọ̀lọpọ̀ wa. Kì í ṣara wa. Ìjọ́ wo lẹ ti rí tán ti ṣe nǹkan nílẹ̀ Yorùbá tẹ́ ti rí Bukola Saraki bẹ́ẹ̀? Ìjọ́ wo lẹ ti rí gbogbo Yorùbá stakeholder tí wọ́n ṣe meeting tán lọ tán bọ̀ bí gbogbo wọn ṣe ń wá lọ́wọ́ bọ̀ tá ti ẹ̀ ń kó fún wọn oríṣiríṣi? Ìjọ́ wo lẹ rí Saraki láàrin àwọn Yorùbá stakeholder? Torí ó jẹ́ Bukola, ó fi rú wa lójú ni o. Àsìkò ti tó tá máa mọ ọmọ wa o. Àsìkò ti tó tá máa dára wa mọ̀. Ó dàbẹ̀ ní pé àsìkò yìí, àsìkò tá máa tún bẹ̀rẹ̀ sí ní tún ìlàkọ rèé o. Bóyá kí gbogbo original ọmọ Yorùbá ká bẹ̀rẹ̀ sí ní lọ máa kọlà. Yes, tí làyẹn bá dẹ̀ wá fún ẹ̀yẹ́ rí pé gbogbo àgbáyé á bẹ̀rẹ̀ sí ní kọlà. Ká lè dára wa mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń decide fún wa ẹ̀yin àgbẹ̀gbẹ̀ ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó ẹ lọ bá wa generate máàkì kan tá máa fi dára wa mọ̀ tá máa bóyá iwájú orí la máa fi sí àbápá àbí anywhere tá fi máa mọ̀ wípé original Yorùbá lélẹ̀ torí àti kẹran mérò àwọn apákan ẹ̀fọ́ apákan sùn wọ́n ti dalẹ̀ Yorùbá rú. Àsìkò ti tó afẹ́fọ́lẹ̀ Yorùbá mọ́. Bukola Saraki ò ṣara wa ọmọ Fúlàní kò sí nǹkan ìtẹ̀síwájú kankan tó ń bá wọn lọ́wọ́ sí. Ogun ló fi ń jà wá. Ṣé bó gbọ́ tí president governor Kwara tó sọ wípé Bukola Saraki ó wà lára àwọn tó finance terrorist tó fàyè gba terrorism ní Kwara. Mo sọ yìí mo dúró ná orúkọ tèmi ò yí padà Ìyédára Kòwé ni mò ń jẹ́ kó akéde Oòduà àwọn. Bẹ́ẹ̀ ni o. Má gbàgbé láti bá mi like fídíò yìí. Má sì gbàgbé láti drop comment ẹ̀. Má sì gbàgbé láti bá mi share síta. Ire o, kábíyèsí.